Aleluya. Inú wa dùn láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ránṣẹ́ lórí fọ́nrán yìí lónìí. Orúkọ tèmi ni Adéyẹmí Isaac. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, Bàbá, ẹ ràn ọ̀rọ̀ yín wá pẹ̀lú àṣẹ, pẹ̀lú agbára. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ sọ wá di mímọ́. Jésù Olúwa wa. Àmì lónìí, a fẹ́ wo ìmọ́lẹ̀ ayé. A fẹ́ wo àkòrí ọ̀rọ̀ tí a pè ní ìmọ́lẹ̀ ayé. Bíbélì, ẹ jẹ́ ká sí Bíbélì wa sí Yohánù orí kìíní. A ó kà láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹrìnlá. Bíbélì jẹ́ kó yé wa pé lé àtètè kọ́ se ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì rí ni ọ̀rọ̀ náà. Òun náà ni ó wà lé àti kọ́ se pẹ̀lú Ọlọ́run. Nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo. Lẹ́yìn rẹ̀, a kò sì dá ohun kankan nínú ohun tí a dá. Nínú rẹ̀ ni ìyè wà. Ìyè náà sì ni ìmọ́lẹ̀ aráyé. Ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ nínú òkùnkùn. Òkùnkùn kò sì borí rẹ̀. Ọkùnrin kan wà tí a rán láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Orúkọ ẹni tí ń jẹ́ Jòhánù. Òun náà ni a sì rán fún ẹ̀rí. Kí ó lè ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Kí gbogbo ènìyàn kí ó lè gbà á gbọ́ nípasẹ̀ rẹ̀. Òun ni a sì rán fún ẹ̀rí. Kí ó lè ṣe ẹ̀rí fún ìmọ́lẹ̀ náà. Kí gbogbo ènìyàn lè gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Òun kì í ṣe ìmọ́lẹ̀ náà, ṣùgbọ́n a rán wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà. Ìmọ́lẹ̀ òtítọ́ ń bẹ tí ń tàn mọ́lẹ̀ fún olúkúlùkù ẹni tí ó wá sáyé. Ó sì wà láyé nípasẹ̀ rẹ̀ ni a sì dá ayé. Ayé kò sì mọ́. Ó tọ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. Ṣùgbọ́n iye àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àní, àwọn tí ó gba orúkọ rẹ̀ gbọ́, àwọn ẹni tí a bí tí kì í ṣe ipasẹ̀ ti ẹ̀jẹ̀ tàbí ti ìfẹ́ ara. Bẹ́ẹ̀ ni kì í ṣe ipasẹ̀ ti ìfẹ́ ti ènìyàn bí kò sí nípasẹ̀ ti ìfẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ náà sì di ara. Ó sì ń bá wa gbé. A sì ń wo ògo rẹ̀. Ògo bíi ti ọmọ bíbí kan ṣoṣo láti ọ̀dọ̀ bàbá wá. Ó kún fún oore ọ̀fẹ́ àti òtítọ́. Àmí. Ẹ̀yin ará. Olúkúlùkù ènìyàn. Níbikíbi tí ẹ bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí lónìí. Mo fẹ́ kí a tẹ́tí ká gbọ́ ohun tí Ọlọ́run ní bá wa sọ. Bíbélì jẹ́ kó yé wa pé nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ ló ṣe fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Pé ẹnikẹ́ni tí ó bá lè gbà á gbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun. Lónìí à ń wo ọ̀rọ̀ tí a pe àkọlé rẹ̀ ní ìmọ́lẹ̀. Ǹjẹ́ mo wá lè bí ọ́ léèrè pé ǹjẹ́ o mọ ohun tó ń jẹ́ ìmọ́lẹ̀? Kí ni ìmọ́lẹ̀? Kí la lè pè ní ìmọ́lẹ̀? Ta ni ìmọ́lẹ̀? Ẹnikẹ́ni tó bá mọ òkùnkùn ó máa rọrùn fún un láti mọ ohun tó ń pè ní ìmọ́lẹ̀. Òkùnkùn kò ń ṣe ohun tí ó rọrùn láti gbénú ẹ̀. Ìmọ́lẹ̀ ó dára, ó rẹwà. Bíbélì jẹ́ kó yé wa pé Jésù Kristi ni ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ aráyé. Pé ẹnikẹ́ni tí ó bá ń fẹ́ ìmọ́lẹ̀ ó ní láti tọ Jésù Kristi wá. A rí kà nínú Bíbélì pé ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ òkùnkùn ò sì lè borí rẹ̀. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ ti Jésù Kristi. Ará ọ̀rẹ́, ẹnikẹ́ni tó bá wà lórílẹ̀ ayé tó ń jẹ, tó ń mu, tó ń rìn tí kò tíì jẹ́wọ́ Jésù Kristi, tí kò tẹ̀lé Jésù Kristi Olúwa wa, inú òkùnkùn ló ń gbè. Inú òkùnkùn ló ti ń jẹun. Inú òkùnkùn ló ti ń mu. Inú òkùnkùn ló ti ń náwó. Inú òkùnkùn ló ti ń ṣe. Inú òkùnkùn ló ti ń sọ̀rọ̀. Ǹjẹ́ wa dáa bí? Kò tún wá parí ẹ̀ sínú òkùnkùn. Kò sí ìmọ́lẹ̀ kankan o lórílẹ̀ ayé. A fi ìmọ́lẹ̀ ti Jésù Kristi. Bíbélì jẹ́ kó yé wa pé ìmọ́lẹ̀ ó mọ́lẹ̀ nínú òkùnkùn
okunkun ko si bori re. Imole, o mole ninu okunkun, okunkun ko si le bori re. Njo mo imole bi. Jesu Kristi ni imole. Jesu ni imole aye. Okunrin, obinrin, omode, agbalagba. Onile tabi alejo. Bo ba ngbe to nje to mu to nlo to nbo to ti fi gba kan jewo Jesu Kristi gege bi Oluwa to Olugbala re inu okunkun lo wa o le ma re ni so fun o ko si ti le re ni so fun o lopo gba sugbon otito to daju ni pe inu okunkun lo wa o ba fe bo sinu mole o nilo lati jewo Jesu Kristi gege bi Oluwa to Olugbala re nje iwo wa nu egbe kan abi egbe keji ti won so fun o pe ah egbe mimo ni ta won koda ti le ma wa so funfun ke ma san bante ke ma pakaja koda e le fi oda funfun kun ile yin ke fi oda kunkun oda funfun kun gbogbo bi te tin se pade e le raga funfun ke kun le funfun ke kun fun ke kun le loda funfun ki gbogbo n te wo ko je funfun iyan o tumo se pe nu mole le wa ti ko ba ti si Jesu Kristi nibe okunkun pon bele ni kini awon amuye okunkun okunkun je inu ogbun okunkun je n to farasin okunkun je n to je asiri okunkun je n ti a o le dede se ni oju gbangba okunkun je nkan egbin okunkun je nkan okunkun okunkun je nkan ti gbogbo eniyan ba ri ti won ma wo pe eleyi o tona okunkun lokunkun ma je okunkun je ti o je pe ko se fi yan gan kini imole imole ni imole imole ni itansan orun imole dabi ojutu si gbogbo oro imole a le sakawe gege bi oju ona kuro ninu okunkun imole ti imole ba de gbogbo airina yo di kini yo di fifi lo airina yo do igbagbe bi imole ba de gbogbo to nje okunkun a parada ni bi imole ba de oro eni a ma loju bi imole ba de oro eni a ma bo si ibi ta o ti ri ojutu nje wo wa nu aye loni ilahi lo aye o ti mu won lomi okunkun aye ti bori e sa to Jesu wa o ore Jesu Kristi ni imole aye on lo le gba o kuro nu okunkun bi ko ba se po jewo Jesu gege bi Oluwa to Olugbala re inu okunkun lo wa ere ki lo wa wa nbe fun eni te ba ji ogun gbogbo aye to pari e sinu okunkun orun apadi ni o ko lero bo ba fe lo sorun apadi onilo lati sato Jesu Kristi lo iwo na wo gbogbo awon te ti jo wa nu egbe okunkun ki lo pari won bo na se pari aye won eyi ti opolopo opolopo ti ikú àìtọ́jọ́ pa ọ̀pọ̀lọpọ̀ tó kú tán tó jẹ́ pé nígbà tó ń kú tán làwọn èèyàn ṣe wá ń rí àṣírí wọn àwọn kọ̀ọ̀kan tán ti ṣe ohun okunkun tán ti ṣe ǹjẹ́ o fẹ́ kí ayé tiẹ̀ náà parí lọ́nà tí ò tọ̀bí tó o bá ti fẹ́ bẹ́ẹ̀ sátọ Jésù wa lónìí kúrò ní òkunkun kò bọ́ sínú mọ́lẹ̀ ó rọrùn láti jẹ́wọ́ Jésù Kristi ọjọ́ tó bá ti jẹ́wọ́ Jésù Kristi ló ti di ọmọ ìmọ́lẹ̀ sọ báyìí tẹ́lẹ̀ mi pé Jésù Kristi olúwa mi mo ṣe tán mo gbà ọ́ láyè inú ayé mi ìwọ ni ìmọ́lẹ̀ ayé wá sínú ayé mi wàá máa darí mi láti òní lọ mo jẹ́wọ́ rẹ̀.